Ẹ káàbọ̀ padà sí kíláàsì Yorùbá. Ní òní, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni a pè ní ọ̀rọ̀ àrọ́pò orúkọ nínú gírámà èdè Yorùbá. Tí a bá ní ọ̀rọ̀ àrọ́pò orúkọ, òun ni àwọn ọ̀rọ̀ tí a máa ń lò dípò ọ̀rọ̀ orúkọ. Ní ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá, a sọ fún wa pé ọ̀rọ̀ orúkọ ni ó lè jẹ́ orúkọ èèyàn, ẹranko, ibùgbé, ààyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ lónìí, tá a bá ní ọ̀rọ̀ àrọ́pò orúkọ, ìyẹn ní àwọn ọ̀rọ̀ tí a máa ń lò dípò ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn èdè Yorùbá. Bí àpẹẹrẹ, tí wọ́n bá sọ pé Àdìgún lọ ọjà, tí wọ́n bá fẹ́ lo ọ̀rọ̀ àrọ́pò orúkọ láti dípò Àdìgún nínú gbólóhùn yẹn, ń sọ pé ó lọ ọjà. Ìdí tí a fi máa ń lo ọ̀rọ̀ àrọ́pò orúkọ ni pé nígbà tí a bá yára sọ̀rọ̀, pàápàá nígbà tí ẹni tí a bá ń bá sọ̀rọ̀ bá ti mọ̀ nípa ẹni tí a ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, náà ni a máa sábà lo ọ̀rọ̀ àrọ́pò orúkọ. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Àbùdá ọ̀rọ̀ àrọ́pò orúkọ. Kí ni àwọn àbùdá tí ọ̀rọ̀ àrọ́pò orúkọ máa ń ní? Ọ̀rọ̀ àrọ́pò orúkọ máa ń tọ́ka sí ẹni nínú gbólóhùn. Bí àpẹẹrẹ, èèyàn kan ni, ẹnì kíní, ẹnì kejì àti ẹnì kẹta. Ẹ jẹ́ kí a wò báyìí nísìnyí. Ẹnì kíní ni ẹni tó ń sọ̀rọ̀, ẹnì kejì ni ẹni tí a ń bá sọ̀rọ̀, ẹnì kẹta ni ẹni tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ tí kò sí níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo lè sọ pé mò ń kọrin, ẹnì kíní nìyẹn. Tó bá di pé òun kọrin, ó ti di kíni? Ó ti di ẹnì kejì. Ẹnì kẹta ni pé kíni? Ó ń kọrin, ẹni tí ò sí ń bí tá ń ròyìn ohun tí ó ń ṣe lọ́wọ́. Àbùdá àkọ́kọ́ tí ọ̀rọ̀ àrọ́pò orúkọ tó máa ń ní nìyẹn. Àbùdá kejì tí ọ̀rọ̀ àrọ́pò orúkọ máa ń ní ni pé ó máa ń fi ètò iye hàn, ẹyọ àti ọ̀pọ̀. A fi mọ̀ bóyá ẹyọ ẹnìkan ni à ń tọ́ka sí ni tàbí ọ̀pọ̀ ènìyàn. Bí àpẹẹrẹ, jẹ́ ká sọ, tó bá ní ẹyọ nísìnyí, mò ń sọ pé mò ń gbá bọ́ọ̀lù. Ìyẹn ni pé èmi nìkan ni mò ń ṣe kíni o, ni mò ń gbá bọ́ọ̀lù. Tó bá di pé à ń gbá bọ́ọ̀lù, a jẹ́ pé a pọ̀ nìyẹn. Wọ́n ń gbá bọ́ọ̀lù, ẹnì kejì náà ni àwọn ẹnì kejì náà ni à ń ṣe kíni o, náà ni à ń sọ̀rọ̀ ní ipa rẹ̀. Ẹ wá já wo ìrísí ọ̀rọ̀ àrọ́pò orúkọ nínú gbólóhùn. 1. Àkọ́kọ́, ó lè dúró nínú ní ipò olùwà. Àwọn ọ̀rọ̀ àrọ́pò orúkọ tó máa ń jẹyọ nípò olùwà ni, ẹ jẹ́ ká wo ẹnì kíní ẹyọ àti ẹnì kíní ọ̀pọ̀. Mo àti a. Mo lọ ọjà, a lọ ọjà. Ẹyọ òun ni mo. Tó bá ti di a, ó ti di ọ̀pọ̀. Ẹ jẹ́ ká wo ẹnì kejì. Ó lọ ọjà, ó lọ ọjà. Tó bá fẹ́ sọ ní ẹ̀pọ̀ ńkọ́, a sọ pé ẹ lọ ọjà. Ìyẹn ni pé wọ́n ti ju èèyàn méjì lọ. Tó bá di ẹnì kẹta, yóò di ó lọ ọjà. Tó bá fẹ́ sọ ní ọ̀pọ̀, a ní wọ́n lọ ọjà. Báyìí àwọn tí ò sí níbẹ̀ nígbà yẹn, àwọn ni à ń tọ́ka sí. Mo sùn. Ọ̀pọ̀ ó jẹ́ kí ni? A sùn. Ó sùn yóò di kí ni? Ẹ sùn. Àti ó sùn yóò di kí ni o? Wọ́n sùn. Àwọn ọ̀rọ̀ àrọ́pò orúkọ nípò olùwà ni. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ àrọ́pò orúkọ nípò àbọ̀. Ọ̀rọ̀ àrọ́pò orúkọ máa ń jẹ ní ipò àbọ̀. Àwọn tó máa ń jẹ náà ni mi gẹ́gẹ́ bí ẹyọ, wá ní ipò ọ̀pọ̀, a sì ní ẹ ní ipò ẹyọ, a ní yín ní ipò ọ̀pọ̀ àti wọ́n ní ipò ọ̀pọ̀ fún ẹnì kẹta. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ wọ̀nyí. Tí wọ́n bá sọ, a ti mọ̀ tẹ́lẹ̀ pé olùwà ní ohun tí a ṣiṣẹ́ lé lórí. Tí wọ́n bá sọ pé ó kí mi, Adé kí mi, yóò di kí ni? Ó kí mi. Ó níbẹ̀ yẹn ń ṣiṣẹ́ kí ni o? Ó ń ṣiṣẹ́ olùwà. Tó bá fẹ́ di ọ̀pọ̀, yóò di kí ni? Ó kí wa. Ó níbẹ̀ yẹn ń ṣiṣẹ́ olùwà. Wa níbẹ̀ yẹn ń ṣiṣẹ́ kí ni o? Àbọ̀ tó wà ní ipò kí ni o? Ọ̀pọ̀. Tá bá tún sọ, tá bá ní ó kí ẹ, ìyẹn ni pé ó kí ẹ, ẹ̀yẹn àbọ̀ tó wà ní kí ni o? Ipò olùwà ni. Ní ọyọ kan tó wà ní ipò àbọ̀ ni. Tó bá di ó kí yín, bẹ́ẹ̀ nìkan débẹ̀ ó ní ó kí yín, ó kí yín yẹn, ìyẹn ni ẹ̀pọ̀, ẹ̀yàn ọ̀pọ̀ ni ó ń bá wí nínú èdè Yorùbá.
tá bá ní ó kí ẹnìkẹta tí kò sí níbí òun ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tó bá ti di ó kí wọn àwọn kan tí èsì ẹnìkan ṣoṣo tí wọn ò sí níbí òun ni à ń sọ̀rọ̀ ní ipa wọn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ni pé èdè Yorùbá ó yàtọ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Àpọ́nlé ń bẹ nínú èdè Yorùbá. Bí ó kí yín yẹn nísìn ńgbà míì ń bẹ tó yẹ pé ẹnìkan ṣoṣo ni máa ń bá wí. Ẹ jẹ́ ká wà pẹ̀rẹ̀ tí ọba wà nínú ilé tó bá ní ọ lọ pé ẹnìkan wá tó dàgbà jù ọ lọ ó lè ní pé wọ́n ń pè yín. Wọ́n tó lò yẹn èèyàn kan ṣoṣo náà ló lò fún, àmọ́ ó fi ṣe kí ni ó fi ṣe àpọ́nlé ni. Ara àwọn àǹfààní tí èdè Yorùbá tún ní náà ni ó máa ń ṣe kí ni ó máa ń ní ẹwà àpọ́nlé nínú. Ẹ jẹ́ ká wo ìrísí ọ̀rọ̀ àrọ́pò orúkọ ní ipò kí ni ẹ̀yán. Àwọn ọ̀rọ̀ tó máa ń jẹyọ nínú ẹ̀yán ni mi, wa, rẹ, yín, rẹ̀, wọ́n. Bí àpẹẹrẹ ìwé mi nìyí. Tí wọ́n bá ní ìwé mi nìyí, ìwé mi nìyí, ìyẹn ni pé èmi ni mo ní ìwé yìí. Ìwé mi nìyí, èmi ni mo ní ìwé yìí. Tó bá yóò di ìwé rẹ nìyí, a jẹ́ pé ẹnì kejì ẹyọ ni à ń ṣe kí ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tó bá sọ pé ìwé rẹ nìyí, ó lè jẹ́ pé ẹnì kejì ẹnì kẹta tó jẹ́ ẹyọ òun náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìwé rẹ nìyí àbí ìwé rẹ̀ nìyí, ẹnì kẹta tó jẹ́ ẹyọ náà là ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká wò ní ipò àbọ̀. Ìwé wa nìyí, ìwé wa nìyí, a jẹ́ pé a ti pọ̀, ó ti kúrò ní èmi nìkan. Ẹ jẹ́ á wo ẹnì kejì. Ìwé yín nìyí. Yín tó wà mẹ́yẹn ó ti sọ pé wọ́n ti ju ẹnì kejì lọ, àwọn ti ju ẹnìkan lọ. Àwọn tá à ń bá sọ̀rọ̀ ti pé kí ni wọ́n ti pé méjì. Tá bá ní ìwé wọn nìyí, ìyẹn ni pé àwọn tí à ń bá sọ̀rọ̀ wọ́n ti pé mẹ́ta, wọ́n sì jẹ́ ọ̀pọ̀ tí wọn ò sí ní ibi tí a wà. Iṣẹ́ yẹn ni àwọn múrẹ̀ àrọ́pò orúkọ tí a fara sí nídìí àbí tí mo sọ yẹn tó máa ń ṣe fún wa nínú gbólóhùn. Ẹ jẹ́ kí á wo àwọn kan tí a ti gbé yẹ̀wò lẹ́ẹ̀kan sí. Mo sọ fún wa mo ní ọ̀rọ̀ àrọ́pò orúkọ iná ni àwọn ọ̀rọ̀ tí a máa ń lò dípò ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn èdè Yorùbá. Màá sọ fún wa pé àbùdá ọ̀rọ̀ àrọ́pò orúkọ méjì péré náà ni. Ó máa ń tọ́ka sí iye èèyàn tó ṣiṣẹ́ nínú gbólóhùn, bóyá ẹyọ ni àbí ọ̀pọ̀. Mo lè sọ fún wa pé ọ̀rọ̀ àrọ́pò orúkọ ó tún máa ń ṣe kí ni ó máa ń tọ́ka sí ẹni nínú gbólóhùn. Ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta, mẹ́tẹ̀ẹ̀ta náà ni. Ẹnì kíní òun ni ẹni tó ń sọ̀rọ̀ gangan. Mo máa pè rámù ní ọlọ ọjà. Tó bá di ẹnì kejì, tá bá tún sọ pé ọlọ ọjà, bóyá Àdìgún náà la sọ pé ọlọ ọjà yóò di ọlọ ọjà. Tó bá di ẹnì kẹta yóò di kí ni òun lọ ọjà. Ọ̀nà la lò fún òun náà. Wọ́n á ní àwọn ìrísí ọ̀rọ̀ àrọ́pò orúkọ. Àwọn ìrísí náà ni pé ọ̀rọ̀ àrọ́pò orúkọ ó lè jẹ́ ní ipò olùwà. Fún alápẹ̀rẹ̀ mò ń sùn, mo sùn, mò ń jẹun, mo jẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá di ẹnì kejì yóò di ó sùn, ó jẹun, ó gbá bọ́ọ̀lù, ó ṣeré. Tó bá di ẹnì kẹta ó sùn, ó jẹun. Tó bá di pé ọ̀pọ̀ náà á sọ pé à ń sùn àbí a sùn. Tó bá di ẹnì kejì yóò di ẹ sùn, ìyẹn ni pé ẹnì kejì ni à ń bá sọ̀rọ̀. Tó bá di ẹnì kẹta ọ̀pọ̀ yóò di wọ́n sùn, wọ́n sùn. Tá bá wò àpẹẹrẹ tá tún mú wá ní gẹ́gẹ́ bí ìrísí ọ̀rọ̀ àrọ́pò orúkọ ni ní ipò àbọ̀. Jẹ́ ní ipò àbọ̀. Tó bá jẹ́ ẹyọ yóò di mi, yóò di kí ni yóò di mi. Fún bí àpẹẹrẹ mo sọ fún wa mo ní àpẹẹrẹ rẹ̀ ni pé ó kí mi, ó kí mi. Tó bá di ọ̀pọ̀ yóò di ó kí wa. Tó bá di ẹnì kejì yóò di ó kí ọ. Tó bá di ọ̀pọ̀ yóò di ó kí yín. Ẹnì kẹta ni ó kí. Tó bá di ọ̀pọ̀ yóò di ó kí wọn. A sì sọ fún wa pé a tún lè rí ọ̀rọ̀ àrọ́pò orúkọ ní ipò ẹ̀yán. Ó máa ń ṣiṣẹ́ ẹ̀yán. Bí àpẹẹrẹ ìwé mi nìyí. Mi níbẹ̀ yẹn ń tọ́ka sí pé èmi ni mo ní. Tó bá di ọ̀pọ̀ yóò di ìwé wa nìyí, ìwé wa nìyí. Tó bá jẹ́ pé ẹnì kejì là ń bá sọ̀rọ̀ yóò di ìwé rẹ nìyí, ìwé rẹ nìyí, ẹnìkan nìyẹn. Tó bá di ọ̀pọ̀ yóò di ìwé yín nìyí, ìwé yín nìyí. Tó bá jẹ́ ẹnì kẹta á sọ pé ìwé rẹ nìyí, ìwé rẹ nìyí. Tó bá jẹ́ àwọn ọ̀pọ̀ á sọ pé ìwé wọn nìyí.
níbi tí a gbé dúró ní òní ní lágbára Ọlọ́run. Tó bá tún di ní ọjọ́ mìíràn a tún máa tẹ̀síwájú ní kíláàsì Yorùbá. Ẹ má gbàgbé láti tẹ àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́ àti láti fẹ́ràn rẹ̀ àti láti tẹ̀lé wa ní orí àtàgbà. Ẹ ṣé o.